There's a lot to digest and a lot of voices to be heard. Stick to the frequency that amplifies these voices, stories and reports that make the difference. This is Akojopo News, 88.7 FM. This is Kunle Amzat Studio, Akojopo 88.7 FM. Welcome to News Around the World. Good evening to you and you're welcome to News. To listen to radio station Akojopo 88.7 FM Ibadan. I am Wuraola Yusuf. The headlines. Federal government to launch nationwide value reorientation programs in 2025. In Oyo State, Makinde vows to ease economic burden on Oyo residents in 2025. On the foreign scene, Starmer hails a year of change as he delivers first New Year message as Prime Minister. In the exciting world of sport, Lukman makes Serie A team of the year. And now the details. President Bola Ahmed Tinubu has unveiled plans to initiate a nationwide value orientation campaign aimed at fostering patriotism, ethical principles, and shared national values in 2025. In his New Year message to Nigerians, the President announced the forthcoming launch of the National Values Charter, which has already received approval from the Federal Executive Council, FEC. The initiative is part of the broader National Identity Project designed to strengthen the bond between citizens and leaders by promoting shared aspirations and national goals. In a bid to further engage the youth, the President revealed plans to convene a National Youth Conference within the next 3 months, while directing relevant government agencies to expedite preparations for the event. The First Lady, Senator Oluremi Tinubu, has welcomed the first baby of the year 2025. She first visited the Asokoro General Hospital in Abuja, where she presented gifts to the first male child of the year, the first female child of the year, and other babies born on January 1st. This was disclosed in a press statement by the Special Assistant to the President on Media and ICT, Office of the Vice President, Kwapchi Bata, today. The First Lady, who was represented by the wife of the Vice President, Nana Shatima, pledged her support to ensure a better life for Nigerian children and further presented birth certificate to the first baby of the year and the first baby boy, just as she moved around the maternity ward, congratulating all the new babies in the hospital. Now in Oyo State, the Oyo State Governor, Engineer Seyi Makinde, has said his government will do more for the people of the state in 2025. Makinde, in a statement by his special advisor on media, Sulaiman Olariwaju, in Ibadan, the state capital today, said his administration would embark on decisive actions that would increase the state's resident spending powers and ease the economic strains they are facing. The governor, while speaking on his New Year message, aired on the state-owned Broadcasting Corporation of Oyo State during the crossover service held at the Living Spring Chapel International on Tuesday night, said he would remain focused and ensure that residents of the state get value for the mandate given to him. Engineer Makinde also listed the upgrading of the Ibadan Airport, Alakiato International status, the first segment of the Ibadan Circular Road, and further education and enlightenment of residents as some of the projects the government would embark upon in the new year, and added that his administration would enforce the rule of law across different sectors, noting that more stringent measures will be taken against traffic offences in the state. As the world welcomes a brand new year, many individuals are seizing the opportunity to reflect, recharge, and set ambitious goals for the next 12 months. New Year's resolutions have become an integral part of this annual ritual,
allowing people to intentionally make positive changes in their lives. Speaking exclusively with Akojopo FM News, a group of enthusiastic women shared their thoughts on the significance of New Year's resolution. When asked about their personal goals and aspirations for the upcoming year, the women unanimously expressed their desire to achieve a better work-life balance, prioritize their health, and cultivate a deeper connection with their faith. They also took a moment to express their heartfelt prayers, seeking divine guidance, love, success, and immense achievement in the year ahead. As the conversation drew to a close, it was clear that these women were not just making resolutions, but making a conscious commitment to themselves, their loved ones, and their community. With hope, determination, and faith, they embark on this new journey, ready to embrace the challenges and opportunities that the year will bring. The Ogun State Governor, Prince Dakwa Abiodun, has promised that his administration will continue to foster an economy that promotes growth, equity, and resilience through sustainable development plans. The governor also admonished the people of the state to set aside their differences and continue to coexist with one another for the peace and development of the state and the country at large. Governor Abiodun, who stated this in his New Year address, stressed the need for the people to come together in the new year with renewed vigor and work for the good of the society. The Ekiti State Governor Biodun Oyebanji announced today that the Ekiti Agro-Allied International Cargo Airport is positioned in the state as Nigeria's agro-allied export hub. Oyebanji described the approval by the Nigerian Civil Aviation Authority for the commencement of non-scheduled flight operations as the best New Year gift for the state. The governor, in a statewide New Year broadcast aired on all radio and television stations in the state, congratulated Ekiti residents for witnessing another year despite the numerous challenges they faced daily, while extending his deepest gratitude to President Bola Tinubu for his special interest in Ekiti State and for his consistent support. Up next is the business news. The federal government has taken delivery of the first batch of locally assembled compressed natural gas buses, marking the beginning of their deployment for airport shuttle services across Nigeria. This disclosure was made in a statement today as the buses produced by Lanre Shittu Motors were received at the Muritala Mohammed Airport, Lagos, by officials of the Federal Airport Authority of Nigeria, led by its Managing Director, Mrs. Olubunmi Kuko. Speaking during the unveiling at the Lagos Airport, the Minister of Aviation and Aerospace Management, Festus Keyamo, said the deployment was in line with the directive of President Bola Tinubu, who said it was part of Nigeria's commitment to reducing carbon emissions and meeting global climate targets. And now it's time to link up with our United Kingdom studio, where our news correspondent brings detail on the foreign news. News from Kunle Hamzat Studio at Gidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. Sir Keir Starmer has hailed 2024 as a year of change as he shared his first New Year message as Prime Minister. The Labour leader, who took office after a staggering general election victory over the Conservative in July, admitted there is still much more to do in 2025, which will include plans to make sure there will be more cash in people's pockets. Although Keir Starmer government still battling criticism of his party's management of the economy and the direction in which he is taking the country. Despite this, the Prime Minister said the minimum wage will be raised by a record, with up to £20 billion projects put into British energy and over £25 billion invested in NHS across the United Kingdom to cut the waiting list in all local hospitals. However, the minister admitted that there is still so much more to do, and that for many people, it is hard to think about the future when they spend all time fighting through the week. He added that the fight for change will define this year, next year, and indeed every waking hours of his government. Ukraine ends supply of Russian gas to Europe. Ukraine has made good on its promise to halt the transport of Russian gas to Europe through its territory after a key deal with Moscow expired today.
Ukraine's energy ministry said it ended the deal in the interest for national security. The European Union has been working with countries for over a year to prepare for the possibility of the deal's expiry, according to spokeswoman for the EU. Russia was the European Union's biggest supplier of natural gas before the full-scale invasion of Ukraine in 2022, while the bloc has withheld Russian shares of its pipeline gas imports, down from over 40% in 2021 to about 8% in 2023. More so, in 2024, the gas giant company who signed the transit deal with Ukraine in 2019 recorded a $6.9 billion loss, first time in more than 20 years, due to diminished sales to Europe. However, Slovakia's Prime Minister, Robert Fico, earlier today said that out of Russian gas flow via Ukraine will have a drastic impact on the EU and lead to higher gas and electricity prices in European countries. And that ends the news. From Kunle Hamzat Studio, Agidigbo FM, United Kingdom, I am Olushola Damilola. Now in the exciting world of sport, Ademola Lookman has been included in the Serie A Team of the Year following his impressive performance last year. Lookman was the only Atalanta player who made the cut, and other players who were also included are Inter Milan's trio Federico Di Marco, Marcus Thuram, and Hakan Halungo, and former Chelsea star Christian Pulisic. It was a memorable 2024 for Lookman, who helped Atalanta reach the final of the Coppa Italia and Europa League after losing 1-0 to Juventus in the Coppa Italia final. Lookman helped Atalanta bounce back by scoring a hat-trick in the Europa League final in the 3-0 win against Bayer Leverkusen. Lookman was the only African named in the 2024 Ballon d'Or award and was ranked number 14 as he closed the year by emerging CAF Player of the Year, becoming the 6th Nigerian to win the award. Before we end the news around the world for this evening, here are the headlines again. Federal government to launch nationwide value reorientation programs in 2025. In Oyo State, Makinde vows to ease economic burden on Oyo residents in 2025. On the foreign scene, Starmer hails a year of change as he delivers first New Year message as Prime Minister. In the exciting world of sport, Lookman makes Serie A Team of the Year. Don't forget that you can listen to us live on our website www.agidigbo887fm.com. You can also download our mobile app on Google Play Store and iOS. Simply search for Agidigbo 88.7 FM. Follow us on Facebook at Agidigbo 88.7 FM, on Twitter and Instagram at Agidigbo 887 FM, and subscribe to our YouTube channel. If you have news, stories and tips for us, contact our newsroom on 070-8714-4865 or send us a mail on newsroom@agidigbo887fm.com. And just before we finally go on news around the world for this evening, here is a quick tip. A cheers to a new fresh start, new opportunities and endless joy in 2025. May your heart be light and your mind be at peace throughout the year. And with that, we've come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM Ibadan. I am Wuraola Yusuf. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out of school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Agidigbo 88.7 FM, the people's voice. Agidigbo 88.7 FM. Lówelówe la lùlù Agidigbo, ọlọ́gbọ́n ló lè yẹ, àwọn òmùgọ̀ lè dámọ̀ jàlámọ̀.
iná tó jólókò níjọ́sí màjàlá ló wálé wá rò. We're deep in the truth and culture to the core. Agidigbo 88.7 FM, the people's voice. Baba. Agidigbo 88.7 FM. ìjàgùdù òsínmá kábàánilórúkọ jẹ́ fẹ́ lọ lórí káràkátà gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ra mọ́tò ayọ́kẹ́lẹ́ ìrọ̀rùn tó fini lọ́kàn balẹ̀ tó dángájíá àbẹ́yìn tẹ́ ẹ fẹ́ tà á iléeṣẹ́ rédíò àgídìgbò ti ṣàgbékalẹ̀ ètò ìrọ̀rùn fún gbogbo ẹ̀yin aráàlú tẹ́ ẹ ní mọ́tò tẹ́ ẹ fẹ́ tà àbẹ́ rí mọ́tò tẹ́ ẹ fẹ́ rà ṣùgbọ́n tẹ́ ẹ ń bẹ̀rù alágbèédá ó yá ẹ kàn ṣẹ́ka àgídìgbò atọ́kọ̀ṣe pẹ̀lú àwọn àlàálẹ̀ ètò tí fini lọ́kàn balẹ̀ níléeṣẹ́ rédíò àgídìgbò bẹ́ẹ̀ làǹfààní san díẹ̀díẹ̀ tún wà tẹ́ ẹ bá ti wá ṣe tán ẹ pè sórí àwọn nọ́mbà yìí 07034229105 tàbí 08028714663 àgídìgbò atọ́kọ̀ṣe ọkọ̀ gígùn dìrọ̀. legend ọmọ ìyá mi ṣó ti get. Agidigbo 88.7 FM. ó ti ń wáyé kò ì wáyé rí ó ti ń ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ rí àkọ́kọ́ ọrú ẹ̀ nílẹ̀ Ìbàdàn iléeṣẹ́ rédíò àkọ́kọ́ tó ń ṣiṣẹ́ fún wákàtí 24 gbáko lónírúurú ètò àti ìròyìn tó gbámúṣe lójoojúmọ́ láti jẹ́ kẹ́ ẹ jẹ̀gbádùn ìgbóhùnsáfẹ́fẹ́ àṣetán láti máa dùn yẹn nínú Àgídìgbò 88.7 FM ohùn aráàlú. Agidigbo 88.7 FM. jẹ́jẹ́ ńlá gbọ̀ọ́sùn òrìṣà oko ìyá kò gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tìgbó tìjù ni ó mọ̀ ìròyìn tó gbà lẹ́gbọ̀ọ́kọ tí ò lẹ́jà ń bá kàn nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò lẹ́wọ̀ ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko làágbèjò. This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Ẹ káalẹ́ o. Àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n Adéníkẹ́ Ṣọ̀lànlò níròyìn yìí ṣáájú ẹ̀gbọ́ kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn náà. Ìjọba àpapọ̀ yóò ṣe àgbékalẹ̀ ètò alápapọ̀ ìtúnidálẹ́kọ̀ọ́ nípa àṣà àti ìṣe ilẹ̀ yìí lọ́dún tuntun 2025 nípínlẹ̀ Ọ̀yọ́ gómìnà Mákindé jẹ́jẹ́ àti máratu àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ lágbọ̀nrín ọrọ̀ ajé lọ́dún yìí. Nílẹ̀ òkèèrè alákòóso àgbà ilẹ̀ United Kingdom Starmer ó sọ̀rọ̀ ìyànjú ọdún tuntun fún ìgbà àkọ́kọ́ èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ lérí. Lẹ́ka eré ìdárayá ó kọ Lukman wọ inú ìwé oko àwọn agbábọ́ọ̀lù fún ìdíje Serie A ti ilẹ̀ Italy. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ó ṣiṣọ́ lójú èròǹgbà rẹ̀ láti ṣètò ìtúnidálẹ́kọ̀ọ́ lórí àṣà àti ìṣe ilẹ̀ yìí èyí tí yóò wà fún ìmúlọsíwájú bá ìbáraẹnigbépọ̀ tó dánmọ́ràn ìnífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí àti gbogbo àwọn ohun tó jọ sowápọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè lọ́dún 2025 tá a wọ̀ yìí. Nínú àtẹ̀jáde ìkíni kú ọdún tuntun sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti kéde ìfilọ́lẹ̀ ètò kan èyí tó wà fún ìdánilẹ́kọ̀ọ́ lórí àṣà àti ìṣe ilẹ̀ yìí èyí tó ní àwọn ti gba ìbuwọ́lù ìgbìmọ̀ alákòóso lórí rẹ̀ tó sì wà lára ọ̀nà láti lè ṣe ìmúgbòòrò iṣẹ́ àkànṣe ìṣètò ìdánimọ̀ ìjọmọ orílẹ̀-èdè yìí láti lè mú kí ìbáṣepọ̀ àwọn aráàlú pẹ̀lú àwọn tí wọ́n ń darí wọn kó lè bá àdámọ́ràn sí i nípa ṣíṣe àgbéga àwọn àfojúsùn orílẹ̀-èdè yìí. Láti lè tún ṣètò ìbáṣepọ̀ gidi pẹ̀lú àwọn ọ̀dọ́
ààrẹ ṣíṣọ lójú èròǹgbà rẹ̀ láti ṣètò ìpàdé àpérò àpapọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ láàrin oṣù mẹ́ta sí àsìkò yìí tó sì pàṣẹ fún gbogbo àwọn àjọ ìjọba tọ́rọ̀ kàn láti bẹ̀rẹ̀ ìgbáradì sílẹ̀. aya ààrẹ orílẹ̀-èdè yìí ìyáàfin olúrẹ̀mí tinubu ó kí ìkókó tuntun jòjòló àkọ́kọ́ nínú ọdún yìí káàbọ̀ sáyé. Ó ṣàbẹ̀wò sí ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba àsokoro nílùú àbújá níbi tó ti fi ẹ̀bùn ta ọmọkùnrin àti ọmọbìnrin àkọ́kọ́ nínú ọdún yìí tó fi mọ́ àwọn ọmọ míì eléyìí tí wọ́n bí lọ́jọ́ kìíní oṣù kìíní ọdún tá a wọ̀ yìí. Àtẹ̀jáde ọ̀hún ni wọ́n fi léde láti ọwọ́ ẹni tí í ṣe olùbádámọ̀ràn pàtàkì sí ọ́fíìsì ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn láti ọ́fíìsì igbákejì rẹ̀ Kwapchi Bata. Aya ààrẹ orílẹ̀-èdè yìí ọ̀hún ní aya igbákejì ààrẹ Nana Shettima ló ṣojú fún un láti ṣàbẹ̀wò náà. Ó jẹ́jẹ́ àtìlẹ́yìn rẹ̀ láti rí i pé ayé rọrùn fáwọn ògùnwẹrẹ ọmọ orílẹ̀-èdè yìí. Ó ṣètò fúnfúnni ní ìwé ẹ̀rí ọjọ́ ìbí fún ọmọ àkọ́kọ́ eléyìí tí wọ́n kọ́kọ́ bí lọ́dún yìí tó sì tún lọ láti wọ́ọ̀dù kan bọ́ sí wọ́ọ̀dù míì láti lọ rèé kí àwọn ìyálọ́mọ kú ewu ọmọ. Nípínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ yìí onímọ̀ ẹ̀rọ Olúṣèyí Abíọ́dún Mákindé ó ní ìjọba òun yóò túbọ̀ ṣètò àti mú ayé rọrùn sí i fáwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ọdún tuntun 2025. Nínú ọ̀rọ̀ gómìnà ọ̀hún èyí tí olùbádámọ̀ràn pàtàkì sí lórí ọ̀rọ̀ ìròyìn Suleiman Ọ̀rádéwájú tó fi léde nílùú Ìbàdàn tí ṣolúùlú ìpínlẹ̀ yìí lónìí, ó ní ìṣàkóso òun yóò gùnlé àwọn iṣẹ́ èyí tí yóò mú àdínkù bá ìnira tó ń bá àwọn aráàlú nípa ìṣòro ọrọ̀ ajé. Gómìnà Mákindé ló sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde ìkíni kú ọdún rẹ̀ lásìkò ìsìn ìwọ inú ọdún tuntun ti ilé ìjọsìn Living Spring Chapel pẹ̀lú àlàyé wípé òun ṣì wà lójú òpó àti mú kí ìrọ̀rùn kó bá àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fi òun sípò nípasẹ̀ ìbò wọn. Èyí ni ẹ̀dàrọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjiníà Ṣèyí Mákindé fi kí àwọn èèyàn ìpínlẹ̀ yìí kú ọdún tuntun 2025. Àbàmì ọdún gbà lọ́dún 2024 jẹ́ onírúurú ìṣòro ètò ọrọ̀ ajé pẹ̀lú àjálù tó fi wá nàkànàkàn lórí lura wọn lọ́dún tó kógbá sílé. Ìṣẹ̀lẹ̀ kàyàkàyà tó mèlú tìtì lọ́jọ́ 16 oṣù kínní ọdún 2024 ní Bódìjà Estate ló ṣokùnfà bá a ṣe buwọ́lu ìwé àṣẹ wàá àkọ́kọ́ Executive Order 001 tọdún 2024 láti fòtílé báwọn èèyàn ṣe gbọ́dọ̀ máa kó àwọn ohun èlò olóró abúgbàmù pamọ́ tàbí káàkiri ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà la gbé ìgbésẹ̀ ìrànwọ́ kánmọ́nkíá fún àwọn èèyàn tó fara gbá forílùgbàdì ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó tún kù níbọn rò torí pé àátúnwò wọn ṣe láàánú lọ́dún tuntun 2025 yìí. Bọ́dún ọ̀hún ṣe ń parí lọ ṣàdédé ní ìṣẹ̀lẹ̀ àjálù agbomi lójú ẹnu tún wọlé tọ̀ wá lóṣù kejìlá ọdún 2024 tá a sì pàdánù àwọn ògo wẹrẹ 45 sí ìtẹnipa tó wáyé ní Islamic High School Báṣọ̀run. Inú ọ̀fọ̀ eléyìí gan-an la sì wà báyìí. Láti bẹ̀rẹ̀ ọdún 2024 tó fi parí, ìjàkadì nílẹ̀ wa Nàìjíríà àti ètò ọrọ̀ ajé jọ wọ̀. Ọ̀wọ́n gógó ọjà èyí tó gba agbára lọ́wọ́ àwọn èèyàn sọ ọ̀gọ̀rọ̀ díẹ̀ dún arìnlẹ̀ tómi ìṣẹ́ sì mú àwọn èèyàn lù tayọ ìdóòlà. Ọkàn wa gbọgbẹ́ àmọ́ síbẹ̀síbẹ̀ àfọpẹ́ fún ọba òkè. Ṣé wọ́n ní bọ́mọdé bá ṣubú wọn á wo wájú, àmọ́ bó bá ṣe àwọn àgbà ní ẹ̀yìn làwọn ó wò. Àwọn ìṣẹ̀lẹ̀ láabi èyí tó rélura wọn ló mú ká tún èrò wa pa gẹ́gẹ́ bí ìjọba la bá sọ iyán wa di àtúngún tí ọbẹ̀ wa náà sì di àtúnṣe nípa àwọn ọgbọ́n àtinúdá, ìlànà àti àlàkalẹ̀ ètò ìjọba. Bí àpẹẹrẹ, ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù ní Bódìjà Estate ló ṣokùnfà àwọn ìgbésẹ̀ ìdáàbòbò ẹ̀mí aráàlú tá a là kalẹ̀ pẹ̀lú ìpinnu pé láyé àjálù bẹ́ẹ̀ kò tún ní fún wa ní àkámọ́mọ́. Àwọn àdójúkọ lẹ́ka ètò ọrọ̀ ajé
ló bí bá a ṣe pa kítí mọ́lẹ̀ pé iṣẹ́ òun òṣì kò ní bá àwọn èèyàn wa nípínlẹ̀ Ọ̀yọ́ múlẹ̀ mọ́ bí ẹ̀gbẹ́ iṣu. Ìyẹn ló fà á tá a fi tẹpẹlẹ mọ́ ọ̀nà èyí tí ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò ṣe fa ojú àwọn olùdókòwò mọ́ra tí ọ̀rọ̀ yóò sì wá sùn wábọ̀ jaburata. Lára àwọn gbajúgbajà iléeṣẹ́ ńláńlá tó gbórí wọlé wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí Africa Consortium. Gómìnà Mákindé mẹ́nu bà àwọn iṣẹ́ àkànṣe èyí tí ìṣàkóso rẹ̀ yóò ti mú iṣẹ́ ṣe lọ́dún yìí. Lára èyí tá a ti rí sísọ pápákọ̀ òfurufú ilẹ̀ Ìbàdàn eléyìí tó ń bẹ ní Alákíá di èyí tí wọ́n ó lè mọ̀ fò láti bẹ̀ lọ sílẹ̀ òkèèrè. Ojú ọ̀nà olóbìrípo ìlú Ìbàdàn ní ìtẹ̀síwájú ó ní ìṣàkóso òun yóò rí pé ìbọ̀wọ̀ fún òfin ilẹ̀ wa ó múlẹ̀ dáadáa lẹ́ka gbogbo nípínlẹ̀ Ọ̀yọ́. Níbi gbogbo àgbáyé ti ń kí ọdún tuntun 2025 káàbọ̀, ọ̀pọ̀lọpọ̀ lo àǹfààní ọdún tuntun náà láti wẹ̀yìn wò kí wọ́n túnra mú pẹ̀lú àfojúsùn àwọn nǹkan ọ̀tun míì fún oṣù 12 èyí tó wọlé tán yìí. Sísọ àlá ẹni fọ́dún tuntun ó jẹ́ ohun tó ti di ìṣe ọdọọdún fún oníkówá láti lè ṣe àyípadà ọ̀tun nínú ìgbé ayé wọn. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò eléyìí tí ikọ̀ ìròyìn iléeṣẹ́ rédíò wa Àgídìgbo FM ṣe, tinú dídùn àti ara yíyá ẹ̀ làwọn kan fi ṣe àlàyé pàtàkì ṣíṣe àkójọ àdìsọ́kàn ẹni fún ọdún tuntun. Ní ìfèsì sí ìbéèrè àwọn oníròyìn nípa àdìsọ́kàn àti ìrètí kọ̀ọ̀kan wọn nínú ọdún tuntun, wọ́n jẹ́ kó dímọ̀ wípé àwọn ń fẹ́ ìgbé ayé eléyìí tó dáa lẹ́nu iṣẹ́, mímú ọ̀rọ̀ ìlera wọn lọ́kùnkúndùn, ìgbàgbọ́ wọn tó gbọngbọ́n sí nínú Ọlọ́run. Wọ́n tún ṣe àdúrà tọkàntọkàn fún ìtọ́sọ́nà láti òkè wá láti lè kógojá lórí gbogbo àwọn àfojúsùn wọn fún ọdún yìí. Nínú ọ̀rọ̀ wọn yìí, ó fi hàn wípé àwọn àfojúsùn wọn kì í ṣe fún tara wọn nìkan, ó ṣàfihàn ìfẹ́ wọn sí àwọn èèyàn wọn, agbègbè pẹ̀lú ìrètí ọ̀tun eléyìí tí wọ́n ní láti wọ inú ọdún tuntun. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ó ṣèlérí wípé ìṣàkóso òun yóò tún èrò rẹ̀ pa lórí ọ̀nà àti mú ọrọ̀ ajé ìpínlẹ̀ rẹ̀ gbèrú sókè sí i àti pínrin láàrè nípa àwọn iṣẹ́ ìdàgbàsókè. Gómìnà ọ̀hún rọ àwọn èèyàn ìpínlẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ náà láti gbé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà tì sẹ́gbẹ̀ kan níbo tí ń pè fún ìṣọ̀kan àjọgbépọ̀ àlàáfíà láàrin àwọn èèyàn ìpínlẹ̀ Ògùn àti gbogbo orílẹ̀-èdè yìí lápapọ̀. Gómìnà Abíọ́dún ló sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde ìkíni kú ọdún tuntun rẹ̀. Lẹ́ka ìròyìn ọrọ̀ ajé, ìjọba àpapọ̀ gba ìṣí àkọ́kọ́ ọkọ̀ bọ́ọ̀sì eléyìí tó ń lo afẹ́fẹ́ gáàsì tí wọ́n tò pọ̀ lábẹ́lé tó sàmì ìbẹ̀rẹ̀ pínpín àwọn ọkọ̀ bọ́ọ̀sì kórópè náà sí àwọn pápákọ̀ òfurufú ìka orílẹ̀-èdè yìí. Èyí ni wọ́n fi léde lónìí bí wọ́n ti tẹ́wọ́ gba ìṣí àkọ́kọ́ àwọn ọkọ̀ eléyìí tí iléeṣẹ́ Lanre Shitu Motors tó tò papọ̀ ní pápákọ̀ òfurufú Murtala nílùú Èkó láti ọwọ́ àwọn alákòóso iléeṣẹ́ tó ń ṣàkóso àwọn pápákọ̀ òfurufú nílẹ̀ yìí, èyí tí alákòóso àgbà wọn Ìyáàfin Olúbùnmi Kúkù tó léwájú ẹ̀. Nínú ọ̀rọ̀ mínísítà fún ẹ̀ka ojú òfurufú àti àkóso ẹ̀ Festus Keyamo lásìkò ìṣiṣọ́ lójú àwọn ọkọ̀ náà, ó ní kíkó àwọn ọkọ̀ ọ̀hún ṣọwọ́ ẹ̀ làwọn ṣe níbàámu pẹ̀lú àṣẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lè fi mú àdínkù bá àwọn èéfín eléyìí tí ò dáa tó ń jáde kí wọ́n lè bá ṣe àfojúsùn àgbáyé lórí ọ̀rọ̀ ojú ọjọ́. Ní báyìí ẹ jẹ́ ká darapọ̀ mọ́ oníròyìn wa lẹ́ka iléeṣẹ́ rédíò wa Àgídìgbo FM tìlú London lórílẹ̀‐èdè United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè. Láti Àgídìgbo studio ẹ̀ka ti United Kingdom, Fúnmilọ́lá Ọ̀dẹ́gbẹ̀sán lóníròyìn yín. Olóòtú ilẹ̀ Gẹ̀ẹ́sì Keir Starmer ti ránṣẹ́ ìkíni kú ọdún sí àwọn olùgbé Britain bí ó tilẹ̀ jẹ́ pé ó lọ bí oṣù 6 báyìí tí ẹgbẹ́ Labour gba ìjọba lórílẹ̀‐èdè United Kingdom tí ọ̀pọ̀lọpọ̀ sì lòdì sí ìṣèjọba ọ̀hún àti bí ọrọ̀ ajé orílẹ̀‐èdè náà ṣe rí àti ibi tí ó ń dorí kọ. Síbẹ̀ ìkíni kú ọdún láti ẹnu olórí ìṣèjọba Sir Keir Starmer mú ìrètí ńlá wá fún àwọn ará ìlú pé ọdún ìyípadà ńlá ohun rere ni fún Britain àti ìfojúsọ́nà láti jà fún ìyípadà ọ̀hún bí ẹ̀ka ìṣèjọba kọ̀ọ̀kan bá ti ń jí.
tí àwọn ará ìlú yóò ní owó lápò wọn. Owó àwọn òṣìṣẹ́ tó kéré jù yóò pé pẹ́ẹ́lí díẹ̀ sí i. Dídá àwọn ọ̀daràn láti ilẹ̀ òkèèrè padà sí orílẹ̀-èdè wọn. Ìdá 20 owó bílíọ̀nù pọ́ùn ni wọn yóò ná sórí iṣẹ́ tuntun tó wà fún iná mọ̀nàmọ́ná àti owó tó tó bílíọ̀nù 25 pọ́ùn ni wọn yóò ná fún ètò ìlera orílẹ̀-èdè láti dín àǹdúró de ìtọ́jú ní àwọn ilé ìwòsàn tó wà ní agbègbè kọ̀ọ̀kan. Starmer ní báyìí òun mọ̀ pé iṣẹ́ ṣì pọ̀ láti ṣe nítorí pé ọ̀pọ̀ àwọn ènìyàn ló ṣòro fún láti rò nípa ọjọ́ ọ̀la látàrí gbogbo ọjọ́ ni wọ́n fi ń ṣe làálàá, ṣùgbọ́n òun ò rí dájú pé ohun gbogbo ṣe déédé tí olúkálùkù yóò sì ní ìgbàgbọ́ nínú ọjọ́ ọ̀la wọn torí ìjọba Labour ṣetán láti jà fún wọn. Orílẹ̀-èdè Ukraine ti dáwọ́ ọ̀nà à ń gbé afẹ́fẹ́ gáàsì tó ń bọ̀ láti orílẹ̀-èdè Russia lọ sí gbogbo orílẹ̀-èdè tó wà lábẹ́ Europe dúró, èyí tí wọ́n ti ń ṣe láti bíi ọdún 5 sẹ́yìn tí òpin sì dé bá a ní ọjọ́rú tòní. Ẹni tó jẹ́ bíi aláṣẹ fún ẹ̀ka iná mọ̀nàmọ́ná àti ti afẹ́fẹ́ gáàsì ti orílẹ̀-èdè Ukraine ní fífi òpin sí ìdúnàdúrà yìí ṣe pàtàkì fún ààbò orílẹ̀-èdè àwọn. Ó ní láti ìgbà tí Moscow ti yabo orílẹ̀-èdè Ukraine nínú oṣù kejì ọdún 2022 ní àjọ European Union ti wá ọ̀nà mìíràn tí iná mọ̀nàmọ́ná yóò gbà tí àdínkù sì bá gbígba afẹ́fẹ́ gáàsì láti orílẹ̀-èdè Russia. Àdínkù tó jẹ́ ìdá 40 ní ọdún 2021 sì já wálẹ̀ sí ìdá 8 ní ọdún 2023 gẹ́gẹ́ bí àkọsílẹ̀ láti ọ̀dọ̀ ìgbìmọ̀ European Union. Ní báyìí tí orílẹ̀-èdè Ukraine ti dí ọ̀nà afẹ́fẹ́ gáàsì tó ń ti orílẹ̀-èdè Russia wá, ọ̀nà kan péré ló kù fún Russia, èyí tó gba orílẹ̀-èdè Turkey sí orílẹ̀-èdè Bulgaria. Ní ọdún tó kọjá, ẹni tó ní iléeṣẹ́ afẹ́fẹ́ gáàsì tó tóbi jù tó sì bá orílẹ̀-èdè Ukraine dúnàdúrà ní ọdún 2019 ní àdínkù àti gbígbé afẹ́fẹ́ gáàsì gba ọ̀nà mìíràn ti ṣe àkóbá lọ́pọ̀lọpọ̀ torí pé òun pàdánù owó tó tó bílíọ̀nù $7, èyí tó jẹ́ àkọ́kọ́ irú rẹ̀ láti bí 20 ọdún, nínú èyí tí òun sa gbogbo agbára láti bá orílẹ̀-èdè China dòwò pọ̀ láti mú kí nǹkan rọrùn fún iléeṣẹ́ òun. Ìròyìn kò ní jù báyìí lọ láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom. Fúnmilọ́lá Ọ̀dẹ́gbẹ̀sán lóníròyìn yín. A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀. Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka iléeṣẹ́ rédíò Àgídìgbò FM torílẹ̀-èdè United Kingdom níbi tá a ti gbọ́ ìròyìn ilẹ̀ òkèèrè. Lẹ́ka eré ìdárayá, ó kọ Adémọ́lá Lookman náà wọ ìwé àwọn agbábọ́ọ̀lù Serie A ti ilẹ̀ Italy ọdún yìí fún àwọn ìgbìyànjú rẹ̀ lọ́dún tó lọ. Agbábọ́ọ̀lù ọ̀hún nìkan ni agbábọ́ọ̀lù ikọ̀ Atalanta tórúkọ rẹ̀ wọnú ìwé. Lára àwọn tó kù tí orúkọ wọn náà wọnú ìwé fún ìdíje náà ẹni Federico Di Marco, Marcus Thuram, Hakan Çalhanoğlu láti ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan tó fi mọ́ agbábọ́ọ̀lù Chelsea tẹ́lẹ̀ Christian Pulisic. Ọdún 2024 jẹ́ ọdún mọ́nìgbàgbé fún Lookman, ẹni tó ran ikọ̀ Atalanta lọ́wọ́ láti dé òpin ìdíje Coppa Italia àti Europa League lẹ́yìn tí ikọ̀ Juventus tó fẹ̀yìn wọn janlẹ̀ pẹ̀lú àmì ayò 1-0 níbi ìdíje Coppa Italia. Ó ràn wọ́n lọ́wọ́ láti mì àwọn pẹ̀lú góòlù 3-0 níbi àṣekágbá ìfẹsẹ̀wọnsẹ̀ Europa eléyìí tí wọ́n gbá kojú Bayer Leverkusen. Lookman nìkan ni agbábọ́ọ̀lù ilẹ̀ adúláwọ̀ eléyìí tí orúkọ rẹ̀ jẹ jáde nínú ife àmì ẹ̀yẹ dánilọ́lá Ballon d'Or tọdún yìí níbi ó ti parí ọdún yìí pẹ̀lú gbígbà àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó yanrantí jù ti CAF, èyí tó sọ ọ́ di ìgbà 6 tí orílẹ̀-èdè Nàìjíríà tí yóò gba àmì ẹ̀yẹ náà. Kí tó dánu dúró lórí àkójọpọ̀ ìròyìn wa tàlẹ́ òní, ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ yóò ṣe àgbékalẹ̀ ètò alápapọ̀ ìtúnidálẹ́kọ̀ọ́ nípa àṣà àti ìṣe ilẹ̀ yìí lọ́dún tuntun 2025. Nípìnlẹ̀ Ọ̀yọ́,
gómìnà Mákindé jẹ́jẹ́ àti mú ara tó àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ lágbọ̀nrín ọrọ̀ ajé lọ́dún yìí. Nílẹ̀ òkèèrè, alákòóso àgbà ilẹ̀ United Kingdom Starmer ó sọ̀rọ̀ ìyànjú ọdún tuntun fún ìgbà àkọ́kọ́ èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ lérí. Lẹ́ka eré ìdárayá, ó kọ Lukman wọnú ìwé oko àwọn agbábọ́ọ̀lù fún ìdíje Serie A ilẹ̀ Italy. Láti fi ohunkóhun tó wà létí lórí ìròyìn àti ìṣẹ̀lẹ̀ gbogbo, ẹ lè pe yàrá ìròyìn wa lórí 07087144865 tàbí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí @agidigbo887fm.com. ẹ lè kàn sí wa lórí ìtàkùn ayélujára wa www.agidigbo887fm.com láti gbọ́ wa ketekete tàbí lórí app wa. Ẹ lọ sórí Google Play Store kí ẹ download Agidigbo 88.7 FM app. Ẹ wá wa lọ sórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook Agidigbo 88.7 FM àti abánidọ́rẹ̀ẹ́ Instagram @Agidigbo 887 FM. Bákan náà ẹ̀wẹ̀, ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa Agidigbo 887 FM. Ọ̀rọ̀ àmọ̀ràn wa talẹ́ òní, gbogbo àlá rere àti àdìsọ́kàn wa lè wá sí ìmúṣẹ tá a bá lè ní ìgbọ́kàn láti ṣiṣẹ́ tọ̀ ọ́. Iléeṣẹ́ rédíò wa Agidigbo FM kì í pé a kú ọdún tuntun 2025, ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀ ẹ̀ láyé. Ó pín àkójọpọ̀ ìròyìn wa rẹ̀ fún talẹ́ òní láti iléeṣẹ́ rédíò Agidigbo 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Ìyókù tó di lọ́la fún àkọ́tún ròyìn. Àdénìkẹ́ Ìṣọ̀lá ló ti ń ròyìn. Àní súra wa o. Níbo la ó ti gbọ́ Agidigbo? Níbo la ó ti gbọ́ Agidigbo? Ìròyìn lẹ́